tẹ́ wọn gbégbá ọlọ́run mi máa pa ẹni tọ̀. wọ́n mú wá nínú ọkàn wọn. They brought it from their heart. nínú ọkàn wọn. In their heart. nínú ẹ̀mí wọn. In their spirit. nínú ìṣẹ́kan. In one unity. kí ni wọ́n mú wá fún ọlọ́run? What did you bring for God? ẹjọ́ ló mú wá. We brought gossip. ó tójọ́ dá. We can gossip. tójọ́ dá. jẹ́ ìfẹ́lẹ́ ìparí ẹ̀dá nítorí àkókò. Conclusion. Let me end it with this. àtúmọ̀ máa tẹ̀síwájú next week. We'll proceed next week. Second Chronicle. We're going to engage. Sorry, Second Corinthians. We're going to engage. 9:7. We get sorry, engage. Second Corinthians 9:7. Kí olúkúlùkù ènìyàn. Ẹ ṣe bá ṣe gẹ́gẹ́ bí o ti pẹ́. Sórí gbogbo tọ́lọ́run bá ti fi sí ọlọ́sàn kó ṣe fún Ọlọ́run. Everything God is keeping in your mind to do for God. Jọ máa ṣe. Please do it. Máa ṣe. Do it. Gbogbo tọ́lọ́run bá ti fi sí ọlọ́kàn láti ṣe ní dáadáa. Everything God is putting in your mind to do in a good way. Ní kí ni ẹ̀mí burúkú ló ń bò sọ̀rọ̀? Some will say it is an evil spirit that is talking to them. Kó lọ ra jẹ̀ríkà gàrí fún You pásítọ̀. go and buy one derica of gari for the Ọlọ́run kò pastor. fẹ́ fi bí pa ọ́. God said He does not want you to starve. Ẹ jọ kí ni ìtumọ̀ gàrí sá? What is the meaning of gari? Kí ni gàrí máa ń ṣe? Yàtọ̀ sí pákí tẹ̀wá. Apart from using it to Tí o pè prepare, àsìkò tá a ní ìdí ẹ̀rẹ́. it's the time we need it. Wọ́n máa ń fún yàn ní kí ni o? Èèyàn lè mú gàrí ní òtútù. Àsìkò tó ń mú torí omi tó tutù dáadáa. Ẹ̀pà tó ṣe kí ni sá? Tó make sense kì í ṣe ẹ̀pà olórí ibú o. Ẹsẹ̀ ẹ̀pà tó dà sẹ́nu tó yẹ kó ti mú dàbí. Ẹ̀pà tá a ṣe kóró wá tó gbẹ. Ọ̀kẹ́ wá ní kó ṣe wá ní kí ni ọkàn mi ní máa ṣe. Ẹ̀mí burúkú ló sọ̀rọ̀ wá máa ṣe pé gàrí agolo kan lọ sí fún pásítọ̀. Ògbẹ́nẹ̀ ìgbẹ́ mi. Ìwọ náà lè kọ́ ni. Ògbẹ́ngbẹ́ ní Ọlọ́run mi tù mí lára. Ògbẹ́ngbẹ́ ní Ọlọ́run mi tù mí lára. Ọlọ́run ayọ̀ délé bàbá lọ́la o. Ògbẹ́ngbẹ́ ní Ọlọ́run wa tù mí lára. Bó o ṣe kọ́ tán, tẹ̀mí mi máa ń kóyà o. Lọ́ra gàrí kóńgò kan fún pásítọ̀ rẹ̀. Ilé kí ni gàrí ó jà pásítọ̀ mi ti ju gàrí kóńgò kan lọ ó fẹ́ tura. Ìwọ sí ló kọ́ níyẹn. Jẹ́ kí o gbogbo tó wà ní àti ọkàn rẹ yẹn jẹ́ kó jẹ́ ṣíṣe. Let everything that comes from your mind be done. Jẹ́ kó ṣe ṣíṣe. Let it be done. Wá gbọ́ àwọn tá a dì ọ́ o. Some people will push you. Irú ẹni brọ́dà tó ń sọ fún lọ́wọ́lọ́wọ́. That is the type of brother they are telling right now. Wọ́n tún pàdé ẹ̀ wọ́n ti describe ẹ̀ tó sọ nínú ìjọ. They met him and described the person that said it in the church for him. Wọ́n ti ń sọ fún bẹ́ẹ̀ ṣe ìfásitì ẹni tó ti kú mọ́tò ńlá ńlá They yẹn. are telling him is that not pastor that is riding big cars? Ọmọ ìjọ yẹn. Churchmen. Ẹgbẹ́ tó wá láti inú ẹ̀ náà lè pẹ́ kó lọ́wọ́ tó ní ọjọ́ What tó. comes from his mind is to go and gossip about the church for Ó him. sì ti gbàgbé àdúrà tí mo máa ń gbà. And forgotten about the prayer points that they offer. Gbogbo àwọn tó ń tojọ́ ìjọ yìí kì í. Those that gossiping about this church here and there. Ẹ tẹ̀síwájú. Kì í ṣe àfi èékún ṣe. Ṣòtìbọ̀ gbogbo owó obìnrin rere tó ń dá tó ń kún yẹn kò jẹ́ ìtẹ́wọ́gbà. All the money of the good money that you are paying and How much is your money. 200 naira You don't need 200 fún Sunday mẹ́rin? for 4 Sundays. Sunday mẹ́rin. 4 Sundays. Kí ló fún wọn pẹ̀lú inú dídùn? Why don't you give them with happiness? Ẹni tó fún ní 200 naira. Ṣé wọ́n padà wá sáré tó bọ̀? Ó ti sán tó ṣù yẹn kúrò nìyẹn. You pay that of that month. Àwa jẹ́ ká máa sin oní 50 naira. Now make them to be Ó dẹ̀ happy. ní with you. nípa Now you have it ọjọ́ to tó your bá tó back. máa san á fi ìjà fún wọn. The day you pay it, you pay it with fight. Ó ti ṣe nínú ẹ̀kún. You have done it in murmuring. Ó ti ṣe nínú ẹ̀kún. You've done it in murmuring. Ohun gbogbo tó bá ti fi ẹ̀kún ṣe mọ́ mi, o ò ṣiṣẹ́ fọ́nà mọ́. Everything you are doing in murmuring, you are not working for God. Ṣètìgbọ́ Ọlọ́run fẹ́ onínú dídùn ọlọ́rẹ̀. God loves a cheerful giver. Nítorí ní ìtò túmọ̀ sí pé tínú ẹ̀ ò bá ti dùn. Which means if you are not happy, Tínú ẹ̀ ò bá ti dùn. once you are not happy, Mọ́mí, kò
kò sí tọ́lọ́run lè ṣe fún ọ. There is nothing God can do for o you. gbúdọ̀ fún ọlọ́run ní tó dára láti inú You ọkàn must rẹ. give God something good from your o mind. gbúdọ̀ fún ọlọ́run ní ìkàtà kan tí máa ṣe ègún. You must not give God something and make reproach for o you. gbúdọ̀ ṣe nǹkan fún ọlọ́run tó dá ọmọ ẹgbẹ́ kan tí máa blame ara ẹ̀. You must not contribute money and still be blaming yourself. ọ̀pọ̀lọpọ̀ ló blame ara ẹ̀ torí ó tó fún A ọlọ́run. lot are blaming themselves because of what they are giving to God. ìsọ̀lẹ̀ ló wà á tún máa tẹ̀síwájú. Next week Sunday we shall o proceed. gbúdọ̀ bá bá ìwọ 2021. You must not go to your 2021 like this. ẹ̀mí àwọn àti ẹ̀mí tí kì í ṣàánú ó gbúdọ̀ fún ọ láyé rẹ̀. The spirit of stinginess and the spirit that is not merciful must go away from your life. ìrìnàjò 2021 mọ́mí ìrìnàjò mọ́ ní agbára The mi. journey of your 2021 is powerful. ṣùgbọ́n ètò ọlọ́run wà lórí ayé àwọn tó ń gbọ́nà tó But ti the ṣe chance ìfẹ́ of rẹ̀. God is over those people that will obey and do the will of God. kó lè rí àánú gbà. For you to receive mercy. kí iṣẹ́ rẹ lè sáré. So that your work can run káyọ̀ rẹ lè forward. tẹ̀síwájú. So that your life can kí proceed. ìlérí àti májèmọ́ ọlọ́run kó lè wá So sí that the promise ìṣẹ̀lẹ̀. and covenant of God can be fulfilled over your life. ayé wa sọ̀rọ̀. The word will talk and talk and bọ́lá ṣe ń talk. sọ̀rọ̀ tó. As they are talking, kí ló máa ma fara God láyé. shall showcase in your own life. gbígbọ́ It is glory. ògo ìgbédìde. It is glory of upliftment. ògo àti ìgbédìde ní sà. Glory and upliftment. gbogbo àwọn tó ti ṣèkórè àwọn kékeré yẹn. Look at the children that those that have done the harvest of the children anniversary. iṣẹ́ wo ló ń ṣe. What work are they doing? wọ́n á tì wọ́n láti ṣoríire sà. To push them to be successful. ṣáṣá ti ṣe senior ti ṣe ó ti ṣe ìkórè alágàkórè ó ti ṣe senior ti ṣe táwọn ti ṣe sista debo sista ẹ̀bà sista maria ẹjọ́ iṣẹ́ wọn náà ṣe ta ṣùgbọ́n àwọn fi ń kọ́ wọn nígbà tí èrè àti òkú ẹ̀ bá dé wọ́n ti gbàgbé báwọn jà ẹ̀yọ́ wọn ẹ̀ máa jà alága. jọba jẹ gbàgbé olúwa ní kí n gbàdúrà kan sá. bá mi kọ́ sílẹ̀ fẹ́ẹ́rì tí bá ti bẹ̀rẹ̀ àwẹ̀ january lẹ́tí máa bá mi gẹ̀ẹ́tì ẹ̀. You get it from me by January. january lẹ́tí máa bá mi gẹ̀ẹ́tì ẹ̀ please gẹ̀ẹ́tì tí máa bá mi fojú sílẹ̀ bí tọ́tí ń tà báyìí. olúwa kún mi lọ síbi tọ́tí ń gba ife àgbáyé ẹgbẹ́ mi èwo bọ̀ ó ní european league kíní kan champions league ló pè láti ṣèbí champions league ló supersede àbíẹ̀kọ́ olúwa ní ọmọ gbọ́ lọ́ra ife ńlá kó wá gbàdúrà pé olúwa mo fẹ́ gba champions league olúwa ní kí wá gbé òróró kí n da òróró sínú ẹ̀ kí wá máa fi anoint àwọn èèyàn ṣùgbọ́n àwọn èèyàn ni màá ti gbà ife ẹ̀yẹ tó fine cup tó fine sá ó yẹ kí wọ́n mọ̀ bí wọ́n ti ń ta àwọn cup yẹn sá tó fine gan bí ìfẹ́ wọn yẹn tán ta mo fẹ́ gba champions ó wá sọ fún mi ó ní Adébóyè ti gba champions league Oyèdèpọ̀ ti gba champions league TB Joshua gba champions league kí ni orúkọ Olúkọ̀yà Olúkọ̀yà ti gba champions league ayé ti mọ̀ wọ́n all over the world mọ́mí the one that has gba champions league. ẹ̀yin ọmọ ẹ máa gba champions league. wí pásọ àwọn náà máa gba champions league. ọlọ́run á fi ọ́. ẹ tó bá ti ná ọmọ ọlọ́run ò lè fi hàn ọlọ́run ò lè fi hàn á wà lójú kan náà ní ayé àmàrùn ẹjọ́ ṣé ti ṣòwò lánàá máa ta kọ́ọ̀pù yẹn. ó ní tó ní ni wàá fi ṣe kí ni sà wàá fi ẹ̀ka ìlú yẹn. ó lè di lálàyé ọlọ́run àgbà kankan lọ́wọ́ ẹ̀ náà. Can become something big. God will take something big ẹjọ́ from ó tó you. ná ọlọ́run láti fún Abrahamu lọ́wọ́. Before he spent God to give Abraham a son. èyí mọ́ mi ẹ̀ lísì sí mi dáadáa. Mommy, listen to me. kó tó ná ọlọ́run bàbá ìjà Before he yìí spent God láti fún Abrahamu ní ọmọ to kan. give Abraham a age of son 90 years. at the age of 90. ọlọ́run ti ní tọ́ fi rúbọ fún mi. God said, use it as a sacrifice for me. sọlọ́run ọlọ́run bẹ́ẹ̀ jẹ ọmọ rẹ̀ aṣọ dẹ owó ni gbogbo tó ń bèrè lọ́wọ́ ẹ̀ kí wọ́n náà ṣe fún yẹn ó dẹ ọmọ wọn lè débi Everything tó is gbà. asking from you is testing you so that you can know where to get to. ó pẹ́ kó tó fún lọ́mọ ó ti ní kó fún ẹ lọ́mọ yẹn kó fi rúbọ fún ẹ. You want to use that child again as sacrifice. gbogbo tọ́lọ̀ bá bèrè lọ́wọ́ ẹ̀ ó bèrè owó ńlá ni lọ́wọ́ kọ́ fún. Everything God asks from you, whether it is that he is asking for a thing or you want to look for it. ọmọ kan nínú ìran rẹ ló wá ṣe ní kò ṣe. You know maybe it's because one of the child in your generation, that's why God asked you to do it. ọmọ kan tá jẹ́ kí orúkọ rẹ máa fò. One child that will make your name to fly. kí ló orúkọ bàbá Adébóyè. What's his name? Adéboyè. Adéjàre. orúkọ bàbá ẹ̀ ní. Adéboyè. kí ló orúkọ bàbá Oyèdèpọ̀. David.
David kiri kan orúkọ bàbá ẹ̀ ló yẹ lẹ́pọ̀ bàbá bọ́tìlọ̀ fàyà Olúkọ̀yà Daniel Olúkọ̀yà orúkọ bàbá ẹ̀ lórúkọ̀yà kí lórúkọ bàbá tèmi náà o mọ̀ bóyá kó ní ọmọ kan náà ní sá ẹ ṣe mi lọ́wọ́ pé bọ́bá ẹ bá máa kọ́ ní ìsìn Ọlọ́run Adédọ̀tun mo ṣe wà ṣé bàbá àlá lọ́wọ́ pè mí ṣùgbọ́n ẹ kó má jẹ̀mú yẹn sá orúkọ ẹ̀ ẹnìkan wà níbí sọ orúkọ kan rẹ tó jẹ yẹn ọmọ yẹn máa fi wá sí àpòsí. wọ́n ní ṣe nínú ilé wa náà. This our house. lọmọ báyìí ti jáde. This child come from. lórúkọ Jésù bẹ́ẹ̀ ló máa jẹ́ bẹ́yìn náà. bẹ́ẹ̀ ló máa jẹ́ bẹ́yìn bàbá yìí. ìrírò. Rise on your feet. Ọkùn Jésù. Tell Jesus. Olúwa ràn mí lọ́wọ́. Lord, assist me. Ràn mí lọ́wọ́. Assist me. Mo tún fẹ́ mọ̀ ọ́ sí. I want to know you more. Mo fẹ́ mọ̀ ọ́ sí. I want to know you more. Mo fẹ́ mọ̀ ọ́ sí. I want to know you more. Ju bí mo ti mọ̀ ọ́ yìí lọ. More than I have known you now. Ọlọ́run mo fẹ́ mọ̀ ọ́ sí. I want to know you more. Ó yá orúkọ Jésù kò sọ́dọ̀ àdúrà bẹ́ẹ̀.